ẹgbọ́n mi. Tí sẹ́lẹ̀ rò nípa àwọn tó máa ṣe fọlọ́fọlọ́ yẹn. Àwọn yòóyè yìí fọlọ́fọlọ́ ó ní nǹkan tó yìnbọn pè ní herd mentality. Àwọn kan wà tí yẹ pé èrò ẹ̀yìn ni wọ́n follower ni wọ́n. Àwọn kan wà tí yẹ pé leader ni wọ́n. Àwọn tó jẹ́ leader yẹn wọn ò pọ̀. Àwọn tó jẹ́ follower ló pọ̀ jù. Herd mentality yẹn ni pé ẹnìkan bá sọ pé hey ká lọ bẹ yẹn. Gbogbo àwọn ẹ̀sọ́ pé ẹ jẹ́ àlọ́ bẹ̀. Tó ń bọ̀ ìyẹn ni.